òde wà wá torí Ọlọ́run adó induction adó ní street àárọ̀ bó wà ní báyìí. Nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. Ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló bẹ̀ tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọge mọ́ tí ẹ bọ̀. Ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní ọkùnrin sáwá bì lóbi tí mo wáyé gan bàbá náà lọ́dún ti yá lórí jù. Àwọn ọlọ́dẹ wo fún mi lé tó wà níbí ìyá mi ó ti fọwọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. Àwọn ilé ìgbà tó yàn wá lórí fóònù. Ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. Ìṣeré ní òru ọ̀dẹ́ta o. Ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Yéé máa gbọ́ o. Kẹ́gbọ́ràn sọ́kọ yín lẹ́nu. Bàbá. Bàbá. Ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Ṣọ́ọ̀pàdà bá rẹ̀ ni. Ọ̀pá mi ni. Wọ́n bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ní ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni. Wọ́n ṣe ń ló ń gbé pupa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsí ó sì báyọ̀ ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lẹ́nìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. Ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. Abọ́ ń lé wa ní agáyí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnà síbí kan. Bọ́yá ń darí wọ́n fi sùn ní. Ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. Bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ rọ̀ ti ìgbàgbé òkú. Èmi mọ sọ láwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín dé bá. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? Àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. Ní máa fún iná kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. Àwọn ọmọ yín dé. Sọ́rí pé ọmọ yìí ọ̀fẹ́ wúlò. Ẹni sùn. Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. Àwọn ọmọ yín. Bàbá wọ́pẹ̀ mi. Sùn lọ́sọ lóṣó. Àbíkẹ́ ó ń gbàwé gáàjì. Èyí Táófíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. Olú ọmọ rẹ̀. Ọmọ òsì ọmọ àbí ìpàdé. Olú ọmọ. Nísòrò. Yá ń bá kíní tó ọmú sẹ́yìn náà. Ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. Sísè wọn lé mi, onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. Ó ti díù ní. Mo lè dá padà fún. Ẹ yẹ kó wa. Torí òní balẹ̀ mi jẹ. Bó ló ṣe dé? Mo sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ ìsọ fún ọ tiẹ̀? Ìyàwó. Tó dúró bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ iná ọ̀jẹ̀ ò bá mú ìwò yìí. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbénú. Àwọn obìnrin bẹ́ẹ̀ ti bí wọn ní ìwọ̀n tẹ́. Lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. Sẹ́yìn lè gbéṣẹ́ gidi pẹ̀lú ayé èrè ògùn mi. Ó yẹ kó lójú ọ̀nà. Kókó mi lò. Sọ́rí! Ọmọ burúkú, ara rẹ̀ ti gbè kan. Sọ́rọ́ ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. Ok. Gbogbo ilé ìjọba ṣe ń lè mi. Ìtàlẹ́tì lọ sí. Èmi mọ sọ wá nǹkan. Sọ́wọ́ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ó gbénu lè mi mọ́. Ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòsì rẹ náà. Wọ́n ọba ìpadà dé. Yóò fún ọ lówó. Tíátà òde wà wá torí Ọlọ́run adó induction adó ní street àárọ̀ bó wà ní báyìí. Nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. Ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló bẹ̀ tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọge mọ́ tí ẹ bọ̀.
ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yẹ kí n sáwá bì. lóbi tí mo wá yìí gan bàbá náà lọ́dún àti ìyá rẹ̀ jù. àwọn ọlọ́dẹ̀wọ̀ fún mi lé. tó wà níbí ìyá mi ó ti fọwọ́ ẹ̀ ṣùgbọ́n kó mọ̀ sí rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. Bàbá. Bàbá. ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Padà bá àwọn ní. Pa mí ni. Mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ní ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe jà bọ̀ fún ni. Wọ́n ṣe ń ló ń dókú pa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń dé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín òkú ní iná. Kábòsí ó sì báyé ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ nǹkan kan fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí ìlọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lónìí. Bàbá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. Bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mo sọ báwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín débà. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. n máa fún yín náà kù. Ìwà fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. Sọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn àwọn ọmọ Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. àwọn ọmọ yín Bàbá wọ́pẹ̀ mi. sùn yá solóso àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táwọ́fíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Ọ̀ǹtàn. olú ọmọ rẹ̀ Ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ Nísòrò. Yẹ́n bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. ó ti díù ní. Mo lè dá padà fún. ẹyẹ pọ. Torí òní balẹ̀ mi jẹ́. kó ló ṣe Èmi mọ̀ sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀? ìyàwó. Tó o dúró bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ náà jẹ́ ọba ní orí ìwé. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbéná. Àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùn lọ ń gbé kí nǹkan tó yẹ kí làwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. sẹ́yìn lè jíṣẹ́ gidi bẹ́ẹ̀ Ayé èrè òògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. Kókó bìlò. Sọ́rí! Ọmọ burúkú, ara èrè ti gbè kan. Sọ́rọ́ ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń gbà ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. ok. Gbogbo ilé ìjọba ṣerú lèmi. Ìtàlẹ́tì lọ sí. Èmi mọ sọ wà nǹkan. Sọ́wọ́ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ò gbénu lè mi mọ́. ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòsì rẹ náà. Wá ọba ìpadà dé, yóò fún ọ lówó. táwọn òde wà wá torí ọlọ́run adóńdọ́ṣàn adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ́ padì ẹ̀ ti kókó mẹ́rin náà wọ́n irú àdúgbò tẹ̀wá gbalẹ̀ sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá ọmọbìnrin kan arúgbó ló tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọgé mọ́ tí ẹ bọ̀. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yẹ kí n sáwá bì. lóbi tí mo wá yìí gan bàbá náà lọ́dún àti ìyá rẹ̀ jù. àwọn ọlọ́dẹ̀wọ̀ fún mi lé. tó wà níbí ìyá mi ó ti fọwọ́ ẹ̀ ṣùgbọ́n kó mọ̀ sí rárá àdábí ológun. Wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù.
ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. ọmọkùnrin ọmọ máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Padà bá àwọn ni. Pa mí ni. Mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Kí ni ìyá rẹ̀ bá rí? Tọ́wọ́ gbẹ́mi náà, ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ ní ìdílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bá ìgbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni, bó ṣe ń lọ ń gbé pupa. Ẹ̀tún wá gbọ́, ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi, bó tẹ̀ tún wá gbọ́mọge mọ́, àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo, èmi kọ́ mo sọ fún yín o, mo ní yín ló. Kábòsí ọ̀sìn ìbáyé ọmọkùnrin jẹ́rà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì, yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lónìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. Ṣeun, bàbá yóò ṣe ń ta lónìí. Abọ́nlé wa ni, aga yìí, àpótí èṣù ni, tó bá ti rí báyìí, kò jìnà síbí kan. Bọ́yá ń darí wọ́n ti sùn ní. Ó jẹ́ fọwọ́ rí ìgbàgbé, ká má rí mọ́. Bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mọ sọ bá nǹkan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi, èní ló pín dé bá. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? Àgbà yóò di ìdálẹ́ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. N máa fún iná kù. Ìwà fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. Àwọn ọmọ yín dé. Sọ́rí pé ọmọ yóò fẹ́ wúlò. Ẹni sùn. Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. Àwọn ọmọ yín. Bàbá wọ́pẹ̀ mi. Sùnìyànṣe olóṣó. Àbíkẹ́ ó ń gbàwé gárájì. Èyí Táófíkà wà láti dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. Olú ọmọ rẹ̀. Ọmọ òsì ọmọ àbí ìpàdé. Olú ọmọ. Nísòrò. Yá ń bá kíní tó ọmú sẹ́yìn náà. Ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. Sísè wọn nígbà wọn lé ní onígbà ìgbẹ́ mi wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. Ó ti díù ní. Mo lè dá padà fún. Ẹ yẹ kó wa. Torọ́ ò ní balẹ̀ mi jẹ. Kó ló ṣe Èmi mọ̀ sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀? Ìyàwó. Tó dúró. Bí èrè. Ṣé ọmọ ilé láàbò mò? Ìyàwó owó ìkan ilé náà jẹ́ ọba ní orí ìwòye. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbéná. Àwọn obìnrin tó ti bí wọn ní ìwọ̀n tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. Sẹ́yìn lè jíṣẹ́ gidi bẹ́ẹ̀ jù Ayé èrè ògùn mi. Ó yẹ kó lójú ọ̀nà. Kókó mi lò. Sọ́rí! Ọmọ burúkú, ara èrè ti gbè kan. Sọ́rí ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. Ok. Gbogbo ilé ìjọba sẹ́nu lè mi. Ìtàlẹ̀ ti lọ sí. Èmi mọ sọ wá nǹkan. Sọ wá ní ilé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ó gbénu lè mi mọ́. Ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòsì rẹ náà. Wọ́n ọba ìpadà dé. Yóò fún ọ lówó. Látàwọn òde wà wá torí Ọlọ́run adúndọ́ṣàn adúró ní síríìtì àárọ̀ bó wà níbà. Nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kò ní ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. Ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó lóbò tó ń gbé bọ iye rí kò tí ì wá gbọmọge mọ́ tí ẹ bọ̀. Ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkí sáwá bì. Lóbi tí mo wáyé gan-an bàbá náà lọ́dún ti yá lórí jù. Àwọn ọlọ́dẹ wo fún mi lé. Ó wà níbí. Ìyá mi ó ti fọwọ́ ẹ̀sìn kí mo ti rárá àdábí ológun. Àwọn ilé ìgbà tó yàn wá lórí fóònù. Ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. Ìṣeré ní òru ọ̀dẹ́ta o. Ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Yéé máa gbọ́ o. Kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. Bàbá. Ọmọkùnrin ọmọ máa ń gbọ́dọ̀ yà. Kí ló
ṣe yín àgbàlagbà? Ṣé padà bá àwọn ni? Ká pa mí ni. Mo bá yín yẹ̀ wò ẹni tí mo rí o. Ẹni tí mo rí ẹ̀. Ẹni ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà, ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni, wọ́n ti ń ló ń gbé pupa. Ẹ tún wá gbọ́, ilé tó tún wá ń gbé mọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi, kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo, èmi kọ́ mo sọ fún yín o, mo ní yín náà. Kábòsí ó sì báyọ̀ ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú dáńpẹ̀ lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí ìlọ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lẹ́nìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. Ṣeun, àbáyé o ṣe ń ta lónìí. Abọ́ ń lé wa ni. Aga yìí, àpótí èṣù ni. Tó bá ti rí báyìí, kò jìnà síbí kan. Bọ́lá ń darí wọ́n ti sùn ní. Ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé, ká má rí mọ́. Bàbá rẹ̀ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mọ sọ báwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín dé bá. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? Àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. Ní máa fún iná kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. Àwọn ọmọ yín dé. Sọ́rí pé ọmọ yóò fẹ́ wúlò. Ẹni sùn. Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. Àwọn ọmọ yín. Bàbá wọ́pẹ̀ mi. Sùn yá solóso. Àbíkẹ́ ó ń gbàwé gáàjì. Èyí Táfíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. Olú ọmọ rẹ̀. Ọmọ òsì ọmọ àbí ìpàdé. Olú ọmọ. Nísòrò. Yá ń bá kíní tó ọmú sẹ́yìn náà. Ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. Sísè wọn lé mi, onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. Ó ti díù ní. Mo lè dá padà fún. Ẹ yẹ kó wa. Torí òní balẹ̀ mi jẹ. Bóòlù ṣe dé. Mo sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ ìsọ fún wọn tiẹ̀? Ìyàwó. Tó dúró. Bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ iná ọ̀jẹ̀ ò bá ní ìwé yìí. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbéná. Àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. Sẹ́yìn lọ gíṣẹ́ gidi pẹ́jọ́ rẹ̀. Ayé èrè ògùn mi. Ó yẹ kó lójú ọ̀nà. Kókó bì ló. Sọ́rí! Ọmọ burúkú, ara rẹ̀ ti gbè kan. Sọ́rọ́ ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń wà ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. Ok. Gbogbo ilé ìjọba ṣe ń lè mi. Ìtàlẹ́tì lọ sí. Èmi mọ sọ wá nǹkan. Sọ́wọ́ á ní yẹn sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ó gbénu ilé mi mọ́. Ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòsì rẹ náà. Wọ́n ọba ìpadà dé. Yóò fún ọ lówó. Táwọn òde wà wá torí ọlọ́run Adó junction Adó ní síríìtì àárọ̀ bó wà níbà. Nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ́ padà ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ̀wá gbalẹ̀ sí nísìn. Ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọge mọ́ tí ẹ bọ̀. Ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkín sáwá bì. Lóbi tí mo wáyé gan-an bàbá náà lọ́dún ti yá lórí jù. Àwọn ọlọ́dẹ wo fún mi lé. Tó wà ní ìyá mi ó ti fọwọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. Wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. Ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. Ìṣeré ní òru ọ̀dẹ́ta o. Ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Yéé máa gbọ́ o. Kẹ́gbọ́ràn sọ́kọ̀ yín lẹ́nu. Bàbá. Bàbá. Ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Bàbá. Kí ló ṣe yín àgbàlagbà? Ṣé padà bá àwọn ni? Ká pa mí ni. Mo bá yín yẹ̀ wò ẹni tí mo rí o. Ẹni tí mo rí ẹ̀. Ẹni ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà, ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni, wọ́n ti ń ló ń gbé pupa.
ẹ tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́ ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́ àgbàlagbà ló tún gbé bọ̀ ẹ wo èmi kọ́ mo sọ fún yín òkú ní iná. kábòsí ọ̀sẹ̀ ìbáyé ọmọkùnrin jẹ́ bá. àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọmọ burúkú dáńpẹ̀ rẹ̀ mọ̀ sí náà yìí ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún jẹ́ nǹkan kan fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí ìlọ́ gbà kọjá tí ó yẹ̀ lónìí. bàbá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì ọba mi hàn. ó ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́ọ̀dì sọnù. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ rẹ̀ ti ìgbàgbé o. èmi mo sọ báwọn kan. sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín débà àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́fọ́kọ́. ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò ti dalẹ̀ o. àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. n máa fún yín náà kù. ìwọ fún mi iná kù ọwọ́ àmọ́ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn. ẹgbẹ́ náà àti ẹ ráyé yín. àwọn ọmọ yín bàbá wọ́pẹ̀ mi. sùnìyàtọ̀ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táwọ́fíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o ọ̀ǹtàn olú ọmọ rẹ̀ ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ nísòrò yáà ń bá kinní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí. sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà tó ní wọn náà. owó ilé rẹ̀ tó ọ̀sán ó ti díù ní. mo lè dá padà fún ẹ yẹ kó. torí òní balẹ̀ mi jẹ́. kó ló ṣe èmi mọ̀ sọ bá ń fún ọ. ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀. ìyàwó tó dúró bí èrè ṣé ọmọ lélẹ́ láàbò mò. ìyàwó owó kan lélẹ́ náà jẹ́ ọba ní orí wòye tó ti fi gbogbo ọkọ wà á lọ́mọ gidi gbéná. àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí làwọn bàbá rẹ máa jẹ sẹ́yìn ìwọ máa ń jẹ sẹ́yìn lè jíṣẹ́ gidi bẹ́ẹ̀ ayé èrè òògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. kókó bìlò. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́ra ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. ok. gbogbo ilé ìjọba sẹ́nu lèmi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wà nǹkan sọ wá ní ilé ìjọba láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mi mọ́. ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wá ọba ìpadà dé yóò fún ọ lówó. látàwọn òde wà wá torí ọlọ́run adóńdọ́kṣàn adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti gbẹ́tẹ̀ mi gan kókó mi ibi tá a ti mọ́ padì ẹ ti kókó mẹ́rin náà wà irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọbọ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló bẹ tó ń gbé bọ iye rí kò tí ì wá gbọmọgé mọ tí ẹ bọ. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkí sáwá bì. lóbi tí mo wáyé gan-an bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọmọdé wo fún mi tó wà lórí. ní ìyá mi ó ti kọ́wọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdájú ológun. ọ̀rìn ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn tọkọ yín lẹ́nu. ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. kí ló ṣe yín àgbàlagbà. padà bá àwọn mi. pa mí ni. mo bá yín yẹ̀ wò ẹ̀rí tí mo rí o èyí tí mo rí ẹ̀. kí ni ìyá rẹ̀ bá rí tọ́wọ́ gbẹ́mi náà ó ṣe kú pa bàbá rẹ̀. wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó ọmọ yín ọmọ bá ìgbà lé ìmọ̀ bẹ́ẹ̀ ti ṣèkì àbọ̀ fún ni bó ṣe ń gbé ló ń gbé pupa ẹ tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́ ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́ àgbàlagbà ló tún gbé bọ̀ ẹ wo èmi kọ́ mo sọ fún yín òkú ní yín. kábòsí ọ̀sẹ̀ ìbáyé ọmọkùnrin jẹ́ bá. àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọmọ burúkú dáńpẹ̀ rẹ̀ mọ̀ sí náà yìí ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún
jẹ́ ń kọ́kọ́ fara ṣoko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá tí ó yẹ̀ lónìí. bàbá jẹ́ bàbá rẹ lọ́ba bá ń kọ́lé táwọn aṣọ lé mi lòtẹ́ẹ̀lì ọgbà mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ fọwọ́ rí ìgbàgbé ká má rí mọ́. bàbá rẹ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé o. èmi mọ sọ báwọn kan. sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín dé bá àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọkọ. ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò ti dalẹ̀ o. àgbà bàbá rẹ ò ní dalẹ̀. n máa fún iná kù. ìwà fún mi iná kù ọwọ́ àmọ́ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn àwọn ọmọ. ẹ pẹ̀lẹ́ o àǹtí ẹ ráyé yín. àwọn ọmọ yín bàbá wọ́pẹ̀ mi. sùnìyàsó lóṣó àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táfíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o ọ̀ǹtàn olú ọmọ rẹ. ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ. nísòrò yá ń bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí. sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìgbẹ́ mi wọn náà. owó ilé rẹ̀ tó ọ̀sán ó ti díù ní. mo lè dá padà fún ọ. ẹ yẹ kó wa. torí ò ní balẹ̀ mi jẹ. kó ló ṣe èmi mọ̀ sọ wá nǹkan. ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀. ìyàwó tó dúró bí èrè ṣé ọmọ ilé láàbò mò. ìyàwó owó kan lélẹ́yìn náà jẹ́ òbá ní orí wòye tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbénú. àwọn obìnrin bẹ́ẹ̀ ti bí wọn ní ìwọ̀n tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ sẹ́yìn ìwọ ọmọ ń jẹ sẹ́yìn lè gbéṣẹ́ gidi bẹ́ẹ̀ tó ayé èrè òògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. kókó mi lò. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́ra ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń wà ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. ok gbogbo ilé ìjọba sẹ́rù lèmi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wá nǹkan sọ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mi mọ́. ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wọ́n ọba ìpadà dé ní fún ọ lówó. látàwọn òde wà wá torí ọlọ́run adúndọ́ṣàn adúró ní síríìtì àárọ̀ bó wà ní báyìí. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọbọ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó lóbò tó ń gbé bọ iye rí kò tí ì wá gbọmọgé mọ tí ẹ bọ. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkín sáwá bì lóbi tí mo wáyé gan bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọlọ́dẹ wo fún mi lé. tó wà níbí ìyá mi ó ti fọwọ́ ìdìbò fún mọ́tì rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ lẹ́nu. Bàbá! ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Ọ̀pàdà bá rẹ̀ ni. Ọ̀pá mi ni. Mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ẹni ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́mi náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Ìmọ̀ bẹ́ẹ̀ ti ṣe ìjàbọ̀ fún ni. Wọ́n ṣe ń ló ń gbé pupa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé mọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsí ó sì báyé ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú dáńpẹ̀ lọ́mọ sí náà yìí. Ọmọ sọ lé mi lòtẹ́ẹ̀lì, yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara ṣoko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ gbà kọjá. Tí ó yẹ̀ lónìí. Bàbá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Táwa sọ lé mi lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó
tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. bàbá rẹ̀ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé òkú. èmi mọ sọ báwọn kan. sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín dé bá àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọkọ́. ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò ti dalẹ̀ o. àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. kí n máa fún iná kù. ìwà gómìnà náà kù ọwọ́ àmọ́ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn. ẹ pẹ̀lẹ́ o àǹtí ẹ ráyé yín. àwọn ọmọ yín má bàbá kàn mí. sùn yá solóso àbíkẹ́ ó ń gbàwé gáàjì èyí táwọ́fíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o ọ̀ǹtàn olú ọmọ rẹ̀ ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ nísòrò yáà bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí. sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìjọba wọn náà. owó ilé rẹ̀ tó ọ̀sán ó ti díù ní. mo lè dá padà fún ọ. ẹ yẹ kó. torí òní balẹ̀ mi jẹ. bóòlù ṣe èmi mọ̀ sọ bá ń fún ọ. ṣé o jẹ́ sọ fún ọ tiẹ̀. ìyàwó tó dúró bí èrè ṣé ọmọ lélẹ́ láàbò mò. ìyàwó owó kan lélẹ́ iná ọ̀jẹ̀ ò bá ní ìwé yìí tó ti fi gbogbo ọkọ wà á ọmọ gidi gbéná. àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùn lọ pé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ máa jẹ sẹ́yìn ìwọ ọmọ ń jẹ sẹ́yìn lè gbéṣẹ́ gidi bẹ́ẹ̀ jù ayé èrè ògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. kókó bìlò. sọ́rí ọmọ burúkú ara rẹ̀ ti gbè kan sọ́ra rẹ̀ burúkú tó kó sí ọ létí ń wà ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. ok. gbogbo ilé ìjọba ṣerú lèmi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wà ń fọ. sọ́wọ́n wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mí mọ́. ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wọ́n á bá ìpadà dé yóò fún ọ lówó. táwọn òde wà wá torí ọlọ́run adó induction adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ padà ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló tó ń gbé bọ iye rí kò tí ì wá gbọmọgé mọ́ tí ẹ bọ̀. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkín sáwá bì lóbi tí mo wáyé gan-an bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọlọ́dẹ wo fún mi lójú. ìyá mi ó ti fọwọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. Bàbá. Bàbá. ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? ṣé padà bá àwọn ẹni pa mí ni. Mo bá yín yẹ̀ wò ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. ní ìyá rẹ̀ bá rí tọwọ́ gbẹ́rù náà ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bá ìgbà lé. Bí màmá yẹn ti ṣe ìjàbọ̀ fún ni, bó ṣe ń lọ ń gbé pupa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi bó tẹ̀ tún wá gbọ́mọge mọ́ àgbàlagbà ló tún ń gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín òkú ní yín. kábòsí ọ̀sẹ̀ ìbáyé ọmọkùnrin jẹ́ bá. àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọmọ burúkú dáńpẹ̀ rẹ̀ mọ̀ sí náà yìí. ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. jẹ́ nǹkan kan fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá tí ó yẹ̀ lónìí. bàbá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì ọba mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. bàbá rẹ̀ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé òkú. èmi mọ sọ báwọn kan. sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín dé bá àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọkọ́. ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò ti dalẹ̀ o.
àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. Ní máa fún yín náà kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. Àwọn ọmọ yín dé. Sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. Ẹni sùn. Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. Àwọn ọmọ yín. Bàbá wọ́pẹ̀ mi. Sùnìyànjọ lóṣó. Àbíkẹ́ ó ń gbàwé gárájì. Èyí táwọ́fíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. Olú ọmọ rẹ̀. Ọmọ òsì ọmọ àbí ìpàdé. Olú ọmọ. Nísòrò. Yáà ń bá kíní tó ọmú sẹ́yìn náà. Ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. Sísè wọn nígbà sísè wọn lé mi onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. Ó ti díù ní. Mo lè dá padà fún. Ẹ yẹ kó. Torí ò ní balẹ̀ mi jẹ. Kó ló ṣe Èmi mọ̀ sọ bá ń fún ọ. Ṣé ọ̀dọ́ ẹ̀ sọ fún ọ tiẹ̀? Ìyàwó. Tó dúró. Bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ náà jẹ́ ọba ní orí wòye. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbéná. Àwọn obìnrin bẹ́ẹ̀ ti bí wọn ní ìwọ̀n tẹ́. Lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ máa ń jẹ. Sẹ́yìn iṣẹ́ gidi bẹ́ẹ̀ tó Ayé èrè ògùn mi. Ó yẹ kó lójú ọ̀nà. Kókó bì ló. Sọ́rí! Ọmọ burúkú, ara èrè ti gbè kan. Sọ́rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. Ok. Gbogbo ilé ìjọba ṣerú lèmi. Ìtàlẹ́tì lọ sí. Èmi mọ sọ wà nǹkan. Sọ́wọ́ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ò gbénu lè mí má. Ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòṣì rẹ náà. Wọ́n ọba ìpadà dé. Yóò fún ọ lówó. Látàwọn òde wà wá torí Ọlọ́run adó induction adó ní síríìtì àárọ̀ bó wà níbà. Nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan-an kókó mi ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. Ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọgé mọ́ tí ẹ bọ̀. Ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní ọkùnrin sáwá bì. Lóbi tí mo wáyé gan-an bàbá náà lọ́dún ti yá lórí jù. Àwọn ọlọ́dẹ wo fún mi lé. Tó wà níbí. Ìyá mi ti fọwọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. Wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. Ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. Ìṣeré ní òru ọ̀dẹ́ta o. Ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Yéé máa gbọ́ o. Kẹ́gbọ́ràn sọ́kọ̀ yín lẹ́nu. Bàbá. Bàbá. Ọmọkùnrin wọn máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Ṣọ́ọ̀pá bàbá àwọn ni. Ọ̀pá mi ni. Wọ́n bá yín yẹ̀ wò ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ní ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbọ́dọ̀ náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Ìmọ̀ bẹ́ẹ̀ ti ṣèkì àbò fún ni. Wọ́n ṣe ń gbé lóńgbé pupa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsì ó sì báyọ̀ ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lẹ́nìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. Ó ṣeun, bàbá yóò ṣe ń ta lónìí. Abọ́ ń lé wa ní. Aga yìí, àpótí èṣù ni. Tó bá ti rí báyìí, kò jìnà síbí kan. Bọ́lá ń darí lọ́wọ́ ìṣòro. Ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé, ká má rí mọ́. Bàbá rẹ̀ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mọ sọ bá nǹkan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín dé bá. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? Àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. Ní máa fún iná kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. Àwọn ọmọ yín dé. Sọ́ọ́rí pé ọmọ yóò fẹ́ wúlò. Ẹni sùn. Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí.
ẹ ráyé yín àwọn ọmọ yín bàbá wákàmí. sùúrù yàtọ̀ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gáàjì èyí táfíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o àwọn tàn olú ọmọ rẹ̀ ọmọ òsì ọmọ àbí ìpàdé olú ọmọ nísòrò yáà bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìgbẹ́ mi wọn náà. owó ilé rẹ̀ tó ọ̀sán ó ti díù ní. mo lè dá padà fún ẹ yẹ kó wa. torí òní balẹ̀ mi jẹ. kó ló ṣe èmi dé. mọ̀ sọ bá ń fún ọ. ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀. ìyàwó tó dúró bí èrè ṣé ọmọ ilé láàbò mò. ìyàwó ilé kan lélẹ́yìn náà jẹ́ ò bá ní orí wòye tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbénú àwọn obìnrin bẹ́ẹ̀ ti bí wọn ní ìwọ̀n tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ máa jẹ sẹ́yìn ìwọ ọmọ ń jẹ sẹ́yìn lè gbéṣẹ́ gidi pẹ́jọ́ ayé èrè òògùn mi ó yẹ kó lójú ọ̀nà. kókó mi lò. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́ra ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. ok gbogbo ilé ìjọba ṣe ń lè mi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wá nǹkan sọ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mi mọ́ ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wọ́n ọba ìpadà dé yóò fún ọ lówó. tíátà òde wà wá torí ọlọ́run adúndọ́ṣàn adúró ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kò ní ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọbọ yìí kò tí ì wàá mọ obìnrin kan arúgbó lóbò tó ń gbé bọ iye rí kò tí ì wàá gbọmọge mọ tí ẹ bọ. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkí sáwá bì lóbi tí mo wá yìí gan bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọlọ́dẹ wo fún mi lé. tó wà níbí ìyá mi ó ti kọ́wọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdágbé ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù ìṣeré ní òru ọ̀dẹ́ta 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ lẹ́nu. Bàbá! ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. Kí ló ṣe yín àgbàlagbà? Sọ́ọ̀padà bá àwọn ni. Ọ̀pá mi ni. Mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ẹni ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni. Wọ́n ti ń ló ń gbé pupa. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ fún agbọ́mọge mọ́. Ayé mi kò tẹ̀ fún agbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsí ó sì báyé ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mo burúkú dáńpẹ̀ lọ́mọ sínú yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ nǹkan kan fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí ìlọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lónìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. ó ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́ọ̀dù sọnù. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. Bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mo sọ báwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín débà. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. kí n máa fún yín náà kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. Sọ́rí pé ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn àwọn ọmọ Ẹ yín. pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. àwọn ọmọ yín. Bàbá wọ́pẹ̀ mi. sùúrù yàtọ̀ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gáàjì èyí táfíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àwọn tàn. olú ọmọ rẹ̀ Ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ. Nísòrò. Yáà bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. Mo bí.
sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn nígbà wọn sísè wọn lé ní onígbà ìjọba wọn náà. owó ilé rẹ̀ tó san ó ti díù ní. mo lè dá padà fún ọ. ẹ yẹ kó. torí òní balẹ̀ mi jẹ́. kó ló ṣe èmi mọ̀ sọ bá ń fún ọ. sọ́ọ́rẹ́ ń sọ fún wọn tiẹ̀. ìyàwó tó dúró bí èrè sọ́mọlélé láàbò mò. ìyàwó owó kan lélẹ́yìn náà jẹ́ ọba ní ìwé yìí tó ti fi gbogbo ọmọ wà á lọ́mọ gidi gbéná àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùnlọ́ gbé kí nǹkan tó yẹ kí làwọn bàbá rẹ̀ máa jẹ sẹ́yìn ìwọ ọmọ ń jẹ sẹ́yìn lè gbéṣẹ́ gidi bẹ́ẹ̀ ayé èrè òògùn mi ó yẹ kó lójú ọ̀nà. kókó bìlò. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́ra ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. ok. gbogbo ilé ìjọba sẹ́rù lèmi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wà nǹkan sọ wá ní ilé ẹjọ́ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mí mọ́. ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wá ọba ìpadà dé yóò fún ọ lówó. táwọn òde wà wá torí Ọlọ́run adóńdọ́ṣàn adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan kókó mi ibi tá a ti mọ́ padà ẹ̀ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọbọ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló tó ń gbé bọ yìí rí kò tí ì wá gbọmọgé mọ tí ẹ bọ. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní ọdún sáwá bì. lóbi tí mo wá yìí gan-an bàbá náà lọ́dún wá ti yá lórí jù. àwọn ọlọ́dẹ̀wọ̀ fún mi lójú. ìyá mi ó ti fẹ́ràn ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. kí ló ṣe yín àgbàlagbà. padà bá àwọn ẹni pa mí ni. mo bá yín yẹ̀ wò ẹni tí mo rí o ẹni tí mo rí ẹ̀. ẹni ìyá rẹ̀ bá rí tọwọ́ gbẹ́mi náà ó ṣe kú pa bàbá rẹ̀. wọ́n fẹ́ sọ lé nídìílé aṣẹ́wó ọmọ yín ọmọ bá ìgbà lé ìmọ̀ bóyá ti ṣèjà bọ̀ fún ni bó ṣe ń gbé ló ń gbé pupa ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́ ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́ àgbàlagbà ló tún gbé bọ̀ ẹ wo èmi kọ́ mo sọ fún yín òkú ní ìlú. kábòsí ọ̀sìn ìbáyé ọmọkùnrin jẹ́ bá. àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọmọ burúkú dáńpẹ̀ rẹ̀ mọ̀ sí náà yìí ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún jẹ́ nkọ́kọ́ farasoko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá tí ó yẹ̀ lónìí bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé lọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì ọba mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ rẹ̀ ti ìgbàgbé òkú. èmi mọ sọ báwọn kan. sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín dé bá àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́fọ́kọ́. ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò ti dalẹ̀ o. àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. n máa fún yín náà kù. ìwà fún mi iná kù ọwọ́ àmọ́ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn. ẹ pẹ̀lẹ́ o àǹtí ẹ ráyé yín. àwọn ọmọ yín bàbá wọ́pẹ̀ mi. sùnìyànjọ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táwọ́fíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o àǹtàn olúọmọ rẹ ọmọ òsì ọmọ àbí ìpàdé. olúọmọ nísòrò yá ń bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí. sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé ní onígbà ìjọba wọn náà. owó ilé rẹ̀ tó san ó ti díù ní. mo lè dá padà fún ọ. ẹ yẹ kó wa. torí ọ̀ ní balẹ̀ mi jẹ. kó ló ṣe èmi mọ̀ sọ bá ń fún ọ. ṣé ọjọ́ ìsọ fún ọ tiẹ̀. ìyàwó tó dúró bí èrè sọmọlélé láàbò mò. ìyàwó owó kan lélẹ́yìn náà jẹ́ ọba ní ìwé yìí
tó ti bí gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbénú àwọn obìnrin tó ti bí wọn ní ìwọ̀n tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ máa jẹ sẹ́yìn ìwọ máa ń jẹ sẹ́yìn iṣẹ́ gidi bẹ́ẹ̀ ayé rẹ òògùn mi ó yẹ kó lójú ọ̀nà kókó bì ló. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́ra burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. gbogbo ilé ìjọba sẹ́nu lèmi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wá nǹkan sọ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mí má ó yẹ kó omi tó kù wá kọ́kọ́ lọ sòsì rẹ náà wá ọba ìpadà dé ní fún ọ lówó. táwọn òde wà wá torí Ọlọ́run adúndọ́kṣàn adúró ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ padà ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọbọ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó ló bẹ tó ń gbé bọ iye rí kò tí ì sọ wá gbọmọgé mọ tí ẹ bọ. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní ọkùnrin sáwá bì lóbi tí mo wáyé gan bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọlọ́dẹ wo fún mi lé. tó wà níbí ìyá mi ó ti fọwọ́ ìdìbò kó mo ti rárá àdábí ológun. àwọn ilé ìgbàdéyàn wà lórí fóònù ìṣeré ní òru ọ̀dẹ́ta 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. Bàbá ọmọkùnrin wọn máa ń gbọ́dọ̀ yà. kí ló ṣe yín àgbàlagbà? Sọ́ọ̀padà bá rẹ̀ ni. Ọ̀pá mi ni. Wọ́n bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ní ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe kí àbọ̀ fún ni, wọ́n ti ń ló ń gbé pupa. Ẹ tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsí ó sì báyọ̀ ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ ń kọ́kọ́ fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lẹ́nìí. Bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ní aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n fi sùn ní. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. Bàbá rẹ̀ náà gbọ́wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mọ sọ láwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín dé bá. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọkọ̀. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. n máa fún iná kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. Sọ́rí pé ọmọ yìí ọ̀fẹ́ wúlò. ẹni sùn àwọn ọmọ Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. àwọn ọmọ yín Bàbá wọ́pẹ̀ mi. sùn lẹ́sọ̀ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gáàjì èyí táwọ́fíkà wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. olú ọmọ rẹ Ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ Nísòrò. Yá ń bá kinní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó ọ̀sán. ó ti díù ní. Mo lè dá padà fún. ẹ yẹ kó wa. Torí òní balẹ̀ mi jẹ. kó ló ṣe Èmi dé. mọ̀ sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ sọ fún ọ tiẹ̀? ìyàwó Tó dúró. Bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ iná ọ̀jẹ̀ ò bá ní orí wòye. Tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbénú. Àwọn obìnrin bẹ́ẹ̀ ti bí wọn ní ìwọ̀n tẹ́. Lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. sẹ́yìn lè jíṣẹ́ gidi bẹ́ẹ̀ tó Ayé èrè ògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. Kókó mi lò. Sọ́rí! Ọmọ burúkú, ara èrè ti gbè kan. Sọ́rí ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. ok
gbogbo ilé ìjọba ṣe ń lè mi ìtàlẹ́tì lọ sí èmi mọ sọ wà nǹkan sọ wá ní ilé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mi mọ́ ẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wá ọba ìpadà dé yóò fún ọ lówó. tíátà ò dẹ̀ wá wá torí ọlọ́run adóńdọ́ṣàn adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni ó ti pẹ́ tẹ̀mí gan ti kò lè ibi tá a ti mọ́ pàdé ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá mọ obìnrin kan arúgbó lóbò tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọge mọ́ tí ẹ bọ̀. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkín sáwá bì lóbi tí mo wá yìí gan bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọlọ́dẹ wo fún mi lé. tó wà ní ìyá mi ó ti fọwọ́ ìdìbò kó mọ̀ sí rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù ìṣeré ní òru ọ̀dẹ́ta 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. Bàbá, ọmọkùnrin mo máa ń gbọ́dọ̀ yà. kí ló ṣe yín àgbàlagbà? Padà bá àwọn ni. Pa mí ni. Mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o. Èyí tí mo rí ẹ̀. Ní ìyá rẹ̀ bá rí. Tọ́wọ́ gbẹ́rù náà. Ó ṣe kú pa bàbá rẹ̀. Wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó. Ọmọ yín ọmọ bẹ́ẹ̀ gbà lé. Bí màmá yẹn ti ṣe jà bọ̀ fún ni. Wọ́n ṣe ń lọ ń dókú bá. Ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń dé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Ayé mi kò tẹ̀ tún wá gbọ́mọge mọ́. Àgbàlagbà ló tún gbé bọ̀. Ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. Kábòsí ó sì báyé ọmọkùnrin jẹ́ bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ burúkú tó ń pè lọ́mọ sí náà yìí. Ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún. Jẹ́ nǹkan kan fara soko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí ìlọ́ gbà kọjá. Ìyọ́ yẹ̀ lónìí. Bàbá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé. Tọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì. Ọba mi hàn. ó ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ́ fọwọ́ orí ìgbàgbé ká má rí mọ́. Bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ lọ sí ìgbàgbé òkú. Èmi mo sọ báwọn kan. Sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi. Èní ló pín débà. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́ fọ́kọ́. Ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe? àgbà yóò ti dalẹ̀ o. Àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. ní máa fún iná kù. Ìwọ fún mi iná kù. Ọwọ́ àmọ̀ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. Sọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn àwọn ọmọ Ẹ pẹ̀lẹ́ o. Àǹtí. Ẹ ráyé yín. àwọn ọmọ yín Bàbá wọ́pẹ̀ mi. sùn yáṣọ lóṣó àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táwọn fi ká wàhálà ní dára. Pẹ̀lẹ́ o. Àǹtàn. olú ọmọ rẹ Ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ Nísòrò. Yẹ́n bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. Mo bí. Sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà ìjọba wọn náà. Owó ilé rẹ̀ tó san. ó ti díù ní. Mo lè dá padà fún. ẹyẹ pọ. Torí òní balẹ̀ mi jẹ́. kó ló ṣe Èmi mọ̀ sọ bá ń fún ọ. Ṣé o jẹ́ sọ fún wọn tiẹ̀? ìyàwó. Tó o dúró bí èrè. Ṣé ọmọ lélẹ́ láàbò mò? Ìyàwó owó kan lélẹ́ náà jẹ́ ọba ní orí ìwé. Tó ti fi gbogbo ọmọ wà á lọ́mọ gidi gbéná. Àwọn obìnrin tó ti bímọ ní ìwé tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí làwọn bàbá rẹ̀ máa jẹ. Sẹ́yìn ìwọ ọmọ ń jẹ. sẹ́yìn lè jíṣẹ́ gidi bẹ́ẹ̀ Ayé èrè òògùn mi. ó yẹ kó lójú ọ̀nà. Kókó bìlò. Sọ́rí! Ọmọ burúkú, ara èrè ti gbè kan. Sọ́rọ́ ọ̀rọ̀ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà. Inú rẹ̀ náà jẹrà sí. ok. Gbogbo ilé ìjọba ṣe ń lè mi. Ìtàlẹ́tì lọ sí. Èmi mọ sọ wá nǹkan. Sọ́wọ́ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ. Ò gbénu lè mi mọ́. ó yẹ kó omi tó kù wá. Kọ́kọ́ lọ sòsì rẹ náà. Wá ọba ìpadà dé, yóò fún ọ lówó. tíátà ò dẹ̀ wá wá torí ọlọ́run adóńdọ́ṣàn adó ní síríìtì àárọ̀ bó wà níbà. nítorí mọ́tò ni
ó ti gbẹ́ tẹ̀mí gan ti kú mi ibi tá a ti mọ padì ẹ ti kókó mẹ́rin náà wọ irú àdúgbò tẹ wá gbalé sí nísìn. ẹ wá gbà mí wàhálà wọn ti sípè ààbò fún bọ̀bọ̀ yìí kò tí ì wá ọmọbìnrin kan arúgbó ló tó ń gbé bọ̀ yìí rí kò tí ì wá gbọ́mọgé mọ́ tí ẹ bọ̀. ibẹ̀ yẹn ó ti wọ́n jù ní yọkí sáwá bì lóbi tí mo wáyé gan bàbá náà lọ́dún ti yá lórí jù. àwọn ọmọdé wo tún mi lé tó wà ń bì ìyá mi ó ti fọwọ́ ìdìbò fún mọ́ sí rárá àdábí ológun. wọ́n ní ìgbà tó yàn wá lórí fóònù. ìṣeré ní òru ọ̀dẹ́ta. 70 years old man. ìṣeré ní òru ọ̀dẹ́ta o ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yéé máa gbọ́ o kẹ́gbọ́ràn sọ́kọ́ yín lẹ́nu. ọmọkùnrin ọmọ máa ń gbàdọ̀ yà. kí ló ṣe yín àgbàlagbà. padà bá àwọn ni pa mí ni. mo bá yín ẹ̀wọ̀ ẹ̀rí tí mo rí o èyí tí mo rí ẹ̀. ẹni ìyá rẹ̀ bá rí tọwọ́ gbẹ́mi náà ó ṣe kú pa bàbá rẹ̀. wọ́n fẹ́ sọ lé yín nílé aṣẹ́wó ọmọ yín ọmọ bá ìgbà lé ìmọ̀ bẹ́ẹ̀ ti ṣèkì àbọ̀ fún ni bó ṣe ń gbé ló ń gbé pupa ẹ̀tún wá gbọ́ ilé tó tún wá ń gbé bọ̀ kò tẹ̀ tún wá gbọ́mọgé mọ́ ayé mi bó tẹ̀ tún wá gbọ́mọgé mọ́ àgbàlagbà ló tún gbé bọ̀ ẹ wo èmi kọ́ mo sọ fún yín o ní yín. kábòsí ọ̀sìn ìbáyé ọmọkùnrin jẹ́rà àmọ́ síbẹ̀síbẹ̀ náà mo búkú dáńpẹ̀ rẹ̀ mọ̀ sí náà yìí ọmọ sọ léèmí lòtẹ́ẹ̀lì yìí nígbà fún jẹ́ nkọ́kọ́ farasoko ní ìjọba jẹ́ pé lóòótọ́ èyí lọ́ọ́ gbà kọjá tí ó yẹ̀ lónìí bọ́bá jẹ́ bàbá rẹ̀ lọ́ba bá ń kọ́lé lọ́wọ́ sọ léèmí lòtẹ́ẹ̀lì ọgbà mi hàn. ṣeun bàbá yóò ṣe ń ta lónìí. abọ́ ń lé wa ni aga yìí àpótí èṣù ni tó bá ti rí báyìí kò jìnnà síbí kan. bóyá ń darí wọ́n ti sùn ní. ó jẹ fọwọ́ orí ìgbàgbé ká má rí i mọ́. bàbá rẹ̀ ní ọ̀gbọ̀wọ́ lọ sí ìgbàgbé òun èmi mo sọ báwọn kan sórí rádaràdà tó ń bá kiri inú ilé mi èní ló pín dé bá àwọn àgbà bọ̀ wọ́n ní mọ́kọ̀ọ́kọ́ ṣé sọ̀rọ̀ bèrè mọ̀ ń bọ́ ọ ṣe. àgbà yóò di dalẹ̀ o. àgbà bàbá rẹ̀ ò ní dalẹ̀. n máa fún iná kù. ìwà fún mi iná kù ọwọ́ àmọ́ pé mi náà láwọn ọmọ. àwọn ọmọ yín dé. sọ́ọ́rí pé àwọn ọmọ yóò fẹ́ wúlò. ẹni sùn. ẹ pẹ̀lẹ́ o àǹtí ẹ ráyé yín. àwọn ọmọ yín bàbá wọ́pẹ̀ mi. sùnìyàsó lóṣó àbíkẹ́ ó ń gbàwé gárájì èyí táwọ́fíkà wàhálà ní dára. pẹ̀lẹ́ o ọ̀ǹtàn olú ọmọ rẹ̀ ọmọ òsì ọmọ àbí ìpàdé. olú ọmọ nísòrò yẹ́n bá kíní tó ọmú sẹ́yìn náà. ẹ̀rù ìfún yín left. mo bí. sọ́ọ́rẹ́ mi mọ̀ kọ́lé mi. sísè wọn lé mi onígbà tó ní wọn náà. owó ilé rẹ̀ tó ọ̀sán ó ti díù ní. mo lè dá padà fún ọ. ẹ yẹ kó wa. torí ọ̀ ní balẹ̀ mi jẹ. kó ló ṣe èmi mọ̀ sọ wá nǹkan. ṣé ọjọ́ ìsọ fún ọ tiẹ̀. ìyàwó tó dúró bí èrè ṣé ọmọ ilé láàbò mò. ìyàwó owó kan eléyìí náà jẹ́ ọba ní orí ìwòye tó ti fi gbogbo ọkọ̀ wá lọ́mọ gidi gbéná àwọn obìnrin tó ti bí wọn ní ìwọ̀n tẹ́ lókùn lọ gbé kí nǹkan tó yẹ kí àwọn bàbá rẹ̀ máa jẹ sẹ́yìn ìwọ ọmọ ń jẹ sẹ́yìn lè jíṣẹ́ gidi pẹ́jọ́ ayé rẹ̀ ògùn mi ó yẹ kó lójú ọ̀nà. kókó mi lò. sọ́rí ọmọ burúkú ara èrè ti gbè kan sọ́rí ọmọ burúkú tó kó sí ọ létí ń bọ̀ lọ́nà inú rẹ̀ náà jẹrà sí. gbogbo ilé ìjọba sẹ́nu lèmi ìtàlẹ́ ti lọ sí èmi mọ sọ wá nǹkan sọ wá nílé sọ fún ọ láti wákàtí mo yé sọ̀rọ̀ yìí lọ ò gbénu lè mi mọ́. ó yẹ kó omi tó kù wá. kọ́kọ́ lọ sòsì rẹ náà wá ọba ìpadà dé ń fún ọ lówó.